Obihalia, Jie Obihalia, Jie Obihalia, Jie Obihalia, Jie Obaluaye, oníwọ̀wọ́ àdó, àfikúrú nànà ọmọ bí ẹgbà, àríyàngàn gbígbẹ fọwọ́wọ́lú, ẹkùn ọkọ̀ òkè iná gorí ilé fẹ̀jú kókó, ọkùnrin gbọ̀nàgbọ̀nà tí ń bẹ nílé para rẹ̀ lẹ́rù o, ọ̀dọ́mọgúnlẹ̀ tí a kàn dùn ṣànpọ̀nà oníjàyèrè pé. Ọbalúwayé kì í dédé bínú, Ọbalúwayé kì í dédé jà o, Ọbalúwayé kọ̀rọ̀ wọ̀ sí, Ọbalúwayé kọ̀rọ̀ wọ̀ sí o, Ọbalúwayé kì í dédé bínú, Ọbalúwayé kì í dédé jà o, Ọbalúwayé kọ̀rọ̀ wọ̀ sí, Ọbalúwayé kọ̀rọ̀ wọ̀ sí o. How are they feeling now? And how do you want them to feel? How? Explain to me. But all my effort was in vain. Wait. Do you even think money can do all things? Tell me. Explain to me. 3 of your children are dead already. Since the remaining was lying down helplessly. Look at your servants. Are you not ashamed of yourself? Are you not ashamed? You keep on calling spiritualists. You keep on calling herbalists. But no remedy. My husband, do something. Do something, please. Lédùà. Wọ́n ní ayé ló ṣe ilá, tí ilá fi ṣe bẹ́ẹ̀ tó ikó. Ayé ikọ̀ náà ló ṣe ikọ̀, ikọ̀ fi wẹ̀wẹ̀ jẹ. Ṣé a máa wá pé ayé ti lọ́wọ́ lọ́rọ̀ mi ni? Níbi wọ́n ní bí iná bá kú, a fi irú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú, a ti fọmọ rẹ̀ rọ́pò. Ẹ̀gbọ́n kan náà, èmi ló ń dún mọ̀wúrú mọ́ mi lójú. Ṣé ká wá sọ pé ayé ti lọ́wọ́ lọ́rọ̀ mi ni? Elédùà ó sì ń bẹ ń bẹ̀ ń o. Òun bẹ lókè òun wò mí. Níbi wọ́n ní bí iná bá kú, a fi irú bojú. Bọ́gẹ̀dẹ̀ bá kú, a sì fọmọ rẹ̀ rọ́pò. My children must not die in my presence anymore.
Àbí kí ló dé kan náà? Kí ni nǹkan tó ń dún mọ̀wúrú mọ́ mi lójú gan? Mo ní owó, mo ní ọlá, mo lókìkí, mo gbajúmọ̀, mo sì fèèyàn mímọ̀ ṣe ọ̀rọ̀ pẹ̀lú. But why are my possessions are perishing before my eyes? And you are there, God. I am tired. I am fed up. I don't seem to understand this anymore. Oh God. Àmọ́ kàkà kó sàn lára ọmọ ìyá jẹ. Níṣe ló tún le sí. Ọ̀rẹ́ mi. Eléyìí ò kì í ṣe ojú lásán. This is not ordinary. Stop being fooled by your money. It won't help you now. Trace this problem. What else do I do? Kí ni kí n tún ṣe ọ̀rẹ́ mi? Tell me now. Ọ̀rẹ́ mi, relax, okay? Relax, you'll be fine. You see, I will urge you to go and see Onimole, the father of spiritual purity. Onimole. Oh, Obatala, Obatasa. Takuntakun ló dé ìwárọ̀. Ṣé pé tá a bá débẹ̀? Ṣé mi ò rojú? Yóò ráyè. Ó sọ bẹ́ẹ̀ náà. Tí ká wá pójú ti owó báyìí ni. Obaluwaye kì í dédé bínú o. Obaluwaye kì í dédé jà o. Obaluwaye kì í dédé bínú o. Obaluwaye kì í dédé bínú o. Obaluwaye kì í dédé jà o. Obaluwaye kì í dédé bínú. Obaluwaye kò rọ́wọ́ sí. Obaluwaye kì í dédé jà o. Obaluwaye kò rọ́wọ́ sí o. Ló mọ̀ fẹ́ o. There is a man in that bush, fetching before me. Àgbẹ̀ lọ́ba fúnra ẹ̀. Akọni ikọ̀. Ìyẹ̀rù ọ̀kín. Ọmọ abiṣu tó kọ. Ìjàkadì ló rọ̀ fà. Ọ̀kàrẹ̀ àgbẹ̀ lọ́ba fúnra rẹ̀. N tó gbé mi wá ọ̀pọ̀ o. Gẹ́gẹ́ bó sì ti mọ̀ pé iṣẹ́ ìgbọ̀nsẹ̀ a kì í fi rán ọmọ ilẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe mọ̀ pé gbajúmọ̀ ni wá nínú yìí. Àgbẹ̀ ni wọ́. Ọlọ́run jẹ́ kọ́wọ́ tèmi jí sówó. Mo lówó, mo lọ́lá, mo lọ́rọ̀ tí wàá fi ènìyàn mọ̀ ṣọ̀rọ̀. Àbọ̀gbọ́n oko kòkó rẹ̀ ti ń bẹ ní ìsàlẹ̀ odò. Eléyìí tó fẹnu sọ oko àwọn ajírọ́bà wọn. Mo fẹ́ lò. And that's your land that is behind the foreigners' village. I need it as well. Meanwhile, don't be thinking twice. I know it's all worth 3 sacks of money. But I'll give you 4. Àwọn ọmọ ìdá. Ẹ káre. Ẹ káre. Ẹ káre. Ẹ gbéra sọ. Ẹ gbéra sọ. Wòmí wò. Àgbẹ̀ lọ́ba àbúrò mi. Wo. Ìní. Owó dé. Wo. Lọ́dún mẹ́wàá ìní. O lè ná tán. Ṣé ni kíákíá. Káwọn ọmọ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ dákun o bàbá olówó. Ṣé mo wá bá yín lé yín pé bí ń pa mí ni àbí mo wá tọrọ owó lọ́wọ́ yín?
enough of this insult. I'm not selling my land, neither I need your money. Take your money and leave my house. Àgbẹ̀lọba. Ó dàbò nǹkan tí mo sọ. Ẹ̀yin wo mi wò. Owó rèé. Maybe wọ́n ní tó bá ṣe ilẹ̀ ní gbé. Ó sì dolówó bíi tèmi náà báyìí. Ó sọ fẹ́ dolówó, tó fẹ́ kú sínú ìṣẹ́ ni. Rówó. Please, take your money and leave my house. Enough of this insult, please. Àgbẹ̀lọba, lẹ́nu rẹ sí mi. Have you forgotten who I am? Who are you? Lémi, èmi ni wọ́n lé fùrùkọ́kọ́ sí. Kódà gan-an, kábíyèsí ìlú yìí ò lè kọ̀rọ̀ sí mi lẹ́nu. Mi ò lè bá sọ̀rọ̀ kó má gbọ́. Lémi rẹ. Who you are or what you are doesn't matter. Take your money and your charisma. I don't need your money. Take your money and leave my house, please. Lémi, ẹ̀gbìn gbùn. Àjà máa kú ọ o. Have you forgotten when a bird perches on the rope? You must be ready to dance to the tune of the rope. Tó bá kọ̀ tó bá gbà lẹ́rọ̀, ó gbà lélẹ̀. Èmi ni mo wí bẹ́ẹ̀. Ẹ̀gbin gbùn. Please take your money and leave my house. Ó gbà. Ẹ̀yin ọmọ. Carry your money. Abẹ́ rí nǹkan. Bàbá olówó ogbó. Ṣé kò bámọ́ yín lọ́wọ́? Rárá o bàbá. Ẹ káre. Ẹni o. Fù. Ẹni o. Àbẹ́ ìrojú ayé báyìí. Tó bá ní kó lọ pé bí ti ń rí wá. Bí ti ń rí rèé o. Gbó ikú rẹ̀ ò mà tọwọ́ tiwa wákẹ̀. Àbẹ́ ìgbọ́. Ẹni bá ní kí là á ṣe ńkọ́ o. Mẹ́bọ̀n là á ṣe hàn. Ikú rẹ̀ ò mà tọwọ́ tiwa wákẹ̀. Àbí kí lẹni mo wí ẹ̀yàn mọ́. Ó kàn gbọ̀dọ̀ tiwa kọjá ni. Bomi. Ẹ mà ti pa. Wo tó bá kọ̀ lókè nǹkan ẹ̀yàn ọmọ kí là á ṣe fún? Àyàmọ̀nà fọlẹ́kọ̀rọ̀ ni. A ní ó gbà lẹ́rọ̀ kò gbà lẹ́rọ̀. Ṣé kò wá fagídí gbàgbọ̀rún alákejì lọ báyìí? No one dare goes against my wish. When you get to heaven, greet my ancestors. Pwah! Rubbish. Akutuku rẹ̀ nọ́nà. This man desires to live. The pain in his soul is speaking. Let's help him. Babaláyé oníwọ̀ wá àdó, àrùn ọmọlé egun dànù, òrìṣà tí ń fi kúrú nànà ọmọ bí ẹ̀gbá, òrómi gbígbóná ṣọmọ lọ́ṣẹ́, ṣọ̀pọ̀nà oníjà àyèrèpè, akọ̀nà ọ̀rú mọ́mọ́, àdánmọ gúnlẹ̀ bí àkọ̀dùn, àárín ìyàngàn gbígbẹ fọwọ́wọ́nú, àrépo púpọ̀ gbọ̀pọ̀ ẹ̀bẹ̀.
Èpè! Èpè! Kábíyèsí olúwa mi. Where have you been? Iṣẹ́ tán rán mi mo lọ jẹ́. Mo lọ gbẹ́ nìkan ṣépè. Bẹ́ẹ̀ni Thierry. How is our visitor? Ṣára ti yá. Bẹ́ẹ̀ni, kódà ara rẹ̀ ti mókun. Call him for me. Olúwa mi, ẹ ṣeun gidi gan. Thank you very much. I don't know how to thank you enough for what you've done for me. Thanks for saving my life. Let's return all regards to Oduwaye. Thank you, Olodumare. In regards to all that has happened to you, all I know, let me help you. What do you want? Obaluwaye Oniwawadu. He wants me dead. So if all he has acquired perish before him, I don't think that is too much. As you want, so shall it be. Ìyàwó ẹ káàbọ̀ bí àwọn wà ní yàrá fa wọn bí Lédùmarè ní gbólóhùn ọ̀sẹ̀ ò ẹ̀ṣẹ̀ ìyá wa. Ènìyàn ń sáré ayé tí kò lópin. Ṣó o ti gbàgbé pé òkúta bá sọmọ pẹ̀ òun lọ pẹ́ sọmọ nínú. Human beings go after the good things of this world, not knowing that all those accutants will not follow them to the grave. You caused all this problem. You caused all this problem. Of pride, arrogance, and selfish interest. You are caused by Shopona, Oniwawadu, and if care is not taken, your entire household will not survive.
Ṣọ̀pọ̀nná ti gbá gbogbo àlàáfíà ilé rẹ̀ lọ. I am doomed. But wise one. Kí ni ṣíṣe ẹbí gbà gan? Ẹ ṣàánú mi. My household is perishing before my eyes. Calamities before my household. The entire empire falling down. Bẹ́ẹ̀rù bá kanlẹ̀ tó kọ̀kè ó tún níbi àgbékà. I will consult Oluwadamilola, and you must have Tangiri. Kò fọ́n sí àyíká àti àyídá ilé rẹ̀. If you want to survive. So, ordinary Tangiri. Yes. Ẹ̀rọ Ṣọ̀pọ̀nná nù. Yes. You solve my problem. Shopona. Had it been you have it in your compound when the spirit of the disease came to visit, then it wouldn't have been worse like this. No wonder they say ignorance is a disease. Exactly. Thank you, Wise One. Thank you, Wise One. I will do just as you have said. Go well. Thank you. Thank you. Thank you. Oníwọ̀wádùn ọ̀dọ́mọ Ogundele bí Akanmu àkúnú orúmọmọ lọ́mọ àríyàngàn gbígbẹ fọwọ́ wọnú ó bá jèbù rẹ kó fi èdè kùn kó fi èdè gbogbo ara ìbínú ti pọ̀jù. The wrath is too much. No one's dare shit my loved ones. I don't take my own people for granted. Obatala. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré ni, ẹ wá ní dáwọ́ eré dúró. Bẹ́ẹ̀ni, mo mọ̀ tí ẹ bẹ́ẹ̀. Oníwọ̀wádùn kì í dédé bínú, bẹ́ẹ̀ ni kì í dédé jà. Ṣùgbọ́n wọ́n ní bíyàn bá ti rẹ́ni ní mọ̀sán, àmúdídùn ni. Bó o bá fi èdè kùn, kó o fi èdè gbogbo ara. Arákùnrin ti sádi mí, ó sì ti sádi Olódùmarè. Mo fẹ́ kó o fi èdè kùn, kó o fi èdè gbogbo ara. Nítorí pé tabaturo ti dídùn fọ̀n, àárọ̀ra dé egun ni. Jèbùrẹ́, àwo olùgbẹ̀bẹ̀. Dá.